ẹ̀kọ́ àjálẹ̀ ìyá lájẹ́. ẹ dákun ẹ ní mínírààsì alágbó. ẹ jẹ́ bá yín wò. Chai. Continue. ẹ rí. bàbá ọ̀dà bí ẹni kó ti tán. àràtà sọ We ló need bá yẹ to là. fire. ẹ ó ti tán ni a ní akúkú ní. ń lọ rà lọ́dọ̀ ó ìyá ti gbọ̀ngàn rìn. tán bàbá mọ́ ní ó ẹ̀sẹ̀ tán ni ọmọ. sẹ́mi. bẹ́ẹ̀ ni èmi náà. ṣé kò sí. ẹ sọ fún bàbá pé wọ́n sọ. bàbá àgbàlagbà yìí wọ́n tú àpò wọn. Mo mọ ohun tí ń sọ. ẹbí ẹ̀kọ́ ni wọ́n fẹsẹ̀ rí gbogbo kiri àbálẹ̀ òun ò níṣẹ́ ò lábọ̀ kò sí ìgbésẹ̀ orí. Bàbá, ẹ tú àpò yín. bàbá àgbàlagbà ó dà bàbá wọn ní kẹ́ ẹ tú àpò. ayé mi tèmi bá mi. àgbàyà oṣù àgbà. torí ọlọ́run ti tó ẹ mọ́ náà. Ẹni ẹja Àfi dáná wọ́n lẹ̀. sọ ní ọ̀rẹ́ fún wọn. àwọn ọ̀rọ̀ yẹn ẹ jẹ yàrá abayina. Wọ́n tún ṣerú ẹjọ́ mi. ọmọkùnrin ìdákun wá. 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 ọgọ. kí lè rí. ọgọ. jésù. èmi lè má mọ gọ. lọ́la àdìjọ́ mi béèyàn bá fẹ́ dáná sun olè èèyàn máa ń yára dáná sun olè. ẹ lẹ́kọ̀ọ́ lu slow learner. Subscribe and turn on the notification bell.